Hello. Ẹ̀yin èèyàn mi, ó ga ọ́, a kú dédé àsìkò yìí, a kú ojú ọjọ́ ṣe rí. Ẹ ṣé gan bẹ ṣe ń tẹ́tí sí wa. Wọ́n ní kábíyèsí, ó ní òun ti wẹ ọwọ́ òun pátápátá, ó ti wẹ̀, ó ti wẹ́ kọ̀ọ̀kan. Ó ti yán kọ̀ọ̀kan o pé ọwọ́ òun ò sí ní ara Ashley mọ́ o. Ọ̀rọ̀ marriage òun àti Ashley, ó ti tán pátápátá, porogodo. Ó ti wẹ̀, ó ti mọ́ láúláú. Pé kò sí tó kàn án mọ́ pẹ̀lú Ashley o. Pé kí gbogbo ayé bá òun gbọ́ o, òun lòun ń sọ báyìí o. Pé torí Ashley fẹ́ pa rẹ̀, ara ẹ̀ ló máa pa kìí ṣe òun o. Pé kò ní sí nǹkan kan tó òun ní mọ́ pẹ̀lú Ashley o. Òun ti fojú sọ, òun ti fara sọ, òun ti fi gbogbo ẹ̀ sọ, òun ti kéde káàkiri gbogbo àgbáyé. Pé kò sí tó kàn án mọ́ pẹ̀lú Ashley o. Ibikíbi tí Ashley bá wà, á fẹ́ kó tètè wá bí gbà o. Pé torí náà, òun ò sí pẹ̀lú Ashley mọ́ o. Òun ò ní kan ṣe rárá pẹ̀lú Ashley mọ́ o. Òun ti ní ká Ashley, pé ìgbà tí Ashley ń bọ̀ láti UK, òun ti ẹ̀ feel pé bóyá èèyàn gidi ni, àṣé tí èèyàn àti èèyàn bá gbé papọ̀, ẹ máa rò pé bóyá èèyàn gidi ni. Pé èèyàn gidi ni, àṣé èèyàn lásán ni Ashley. Kí ni Ashley dẹ̀ dé báyìí pé òun rò pé bóyá lóòótọ́ ni kó fẹ́ bímọ tó da. Àṣé pálapàla ìlú àpàlà ni Ashley jẹ́. Ó mọ̀ pé kò wúlò. Òun ti ẹ̀ sọ pé kó dé, ó gbọ́mọ wá kó ṣe kíni. Àṣé plan àti da òun pátápátá ni Ashley ń wá. Òun rò pé bóyá ọmọ tó wà lọ́wọ́ ẹ̀, pé ó lóun bímọ fún òun. Ó dáa kó máa bọ̀, kán dẹ̀ ṣe gbogbo nǹkan tó tọ́ àti bó ṣe yẹ. Wọ́n ní tẹ bá rí àsìkò tí Ashley lò ní UK, òun máa dé léni, òun máa dé lọ́la, òun máa dé lọ́tùnla. Wọ́n ló kàn dribble kábíyèsí. Àṣé ọgbọ́n àti plan fake child fún òun. Wọ́n ní àṣé kò tí ẹ̀ pẹ́ kò jìnnà. Wọ́n nígbà tí wọ́n ti ṣe kíní kábíyèsí coronation 10th anniversary yìí, wọ́n ní ṣe ni claim child tó sọ pé claim father child ọmọ yẹn, bàbá tí ó sọ pé òun lòun bí Adémákinwá. Pé wọ́n ló dé sáàfin after coronation yìí o, 10th anniversary kábíyèsí yìí o. Wọ́n ní ṣe ni man yẹn ẹni tó ń bá òun du Tádé ní ká wò pé ọmọ òun, pé òun wá gba ọmọ òun. Wọ́n ní ṣe ni kábíyèsí command àwọn tó máa lu bọ̀bọ́ yẹn. Ó ní wọ́n lù ú, wọ́n fẹ́ lù pa. Wọ́n nígbà tí ojú kábíyèsí ò tí ì là, òun ló ń gba rẹ́dẹrẹ̀dẹ yẹn láàyè. Wọ́n ní wíwá tó wá sáàfin pé wọ́n fẹ́ nà pa bí ìpọ̀. Wọ́n ti rí òun pé òun ò tí ẹ̀ gádà, àbí òun àbámọ̀kùn mẹ́kọ̀ọ́ lòun. Pé àṣé bóyá nǹkan tó ń lò fún òun ni ó ń jẹ́ kó máa gba gbogbo rẹ́dẹrẹ̀dẹ yẹn láàyè. Pé wọ́n ti rí pé ẹni tó soft ni, ẹni tí ò ní ọ̀rọ̀ ti ẹ̀ láti, pé kò ní strong word lẹ́nu, pé torí ẹ ni. Pé pẹ̀lú ìbínú yẹn ni òun ṣe ní, èwo ni rẹ́dẹrẹ̀dẹ, èwo ni rádaràda tó fi wá ń lọ òun ní ààfin òun. Pé tí bọ̀bọ́ yẹn bá tún ilé ayé ẹ̀ wà, pé kò tó wá gbọ́ ibi tí Ọọ̀ni Ifẹ̀ wà, pé kò ní súnmọ́ ibẹ̀ mọ́. Pé anybody ò ní máa wá sáàfin wá máa tà fẹ́lẹ́fẹ́lẹ́. Tó bá ti ẹ̀ ní ọmọ claim, èwo dẹ̀ ni kó máa wá sí ààfin wá máa sọ̀sọkúsọ, wá máa ṣe kíni. Wọ́n ní ti Ashley kábíyèsí lòun ti wo ẹ̀kọ̀ọ̀kan. Òun ti mọ̀ pọ̀rọ̀ Ashley ti sú òun. Ó dáa, Ashley lọ ṣe DNA, kò ṣe DNA ọmọ ẹ̀. Ashley tún lọ ṣe traditional right ọmọ, kò tún lọ. Ó lọ́run Ashley ti sú òun pátápátá láyé àti lọ́run.
Ó ní kí láǹfààní ẹ̀. Ó dá Ashley wá máa lọ, pé Ashley lóhùn ò lọ. Pé àṣé èèyàn lásán làsàn ni Ashley. Pé so ó ní nítorí ó sọ pé torí Naomi òun ò padà lọ sí UK mọ́. Pé tóun bá lọ sí UK, Naomi máa gba ó máa gba ọkọ òun lọ́wọ́ òun. Wọ́n ní òun nìyẹn sìn gbà ó ní má kó wà ní kú. Ó fẹ́ gba ọkọ ẹ̀, fẹ́ gba ọkọ ẹ̀. Ó nítorí ẹ̀ ni ò ṣe padà sí UK mọ́. Ó sọ pé òun máa bá Naomi fà á. Pé tóun bá padà sí UK pé ó máa gba ọkọ òun lọ́wọ́ òun. Ìgbà tí ó dẹ̀ wá lọ látijọ́ yìí, ṣé Naomi ò ti gba ọkọ ẹ̀ padà ní ìṣojú ẹ̀? Pé àṣé èèyàn lásán ni Ashley. Pé therefore pé ọ̀rọ̀ Ashley ti sú òun. Òun ò tiẹ̀ ṣe nǹkan kan pẹ̀lú Ashley mọ́. Ká Ashley wá máa lọ. Wọ́n ló fi tìtorí ẹ̀ pé gbogbo iṣẹ́ wọn ní iṣẹ́ olúkálùkù wọn, wọ́n fi iṣẹ́ wọn lẹ̀. Wọ́n á jókòó ti òun láàfin pé torí Naomi. Iṣẹ́ wo ni Jero tí ẹ̀ ń ṣe? Ṣé bá tí ẹ gbọ́? Iṣẹ́ wo náà wọ́n ní Ashley lóhùn lọ. Ó ti mọ̀ wọ́n ní pé tó bá mọ̀ pé pé tó bá pé ó ní iṣẹ́ gidi ni pé ó máa á ti kúrò á ti máa lọ. Wọ́n ti mọ̀ pé táwọn bá kúrò láàfin, ebi á pa bastard sí wọn lára torí wọn ò ní iṣẹ́ kan tó ń yanrantí. Owó kábíyèsí ni gbogbo wọn jókòó tí tán fẹ́ máa drain owó kábíyèsí. Nǹkan tá tí ẹ gbọ́, ṣé tí ẹ gbọ́ pa iṣẹ́ tí wọ́n ló ń ṣe. Wọ́n ní bí àmàlà ló ń tà ní UK. Wọ́n lámàlà ni. So ìgbà tó wá dé ààfin, wọ́n á rí pé ìgbádùn máa wà níbí báyìí. Pé torí ẹ̀ ní tó bá pé kì í ṣe àmàlà ló ń tà. Iṣẹ́ yẹn ò ní iṣẹ́ tó ń ṣe yẹn tó mọ̀ pé owó wà níbẹ̀. Kò ní wá jókòó ti kábíyèsí tó sọ pé òun fẹ́ claim kábíyèsí lọ́wọ́ Naomi. Ǹjẹ́ Naomi ò ti gba nǹkan ẹ̀ padà? Naomi ti gba nǹkan ẹ̀ padà o. So olórùka ti gba òrùka ẹ̀. Gbogbo àwọn tó kù ralẹ̀ ni. Òfo ọjọ́ kejì ọjà. Ẹ rí bó ṣe ń ṣe bálabàla. Ó lóun fẹ́ para òun. Ó ń pẹ́. Àìpara ẹ̀ wá ń kọ́. Ṣé kò ti wà ní bèbè ikú báyìí? Ṣé Ashley ò ti wà ní bèbè ikú para ẹ̀ báyìí? Torí ẹ̀ la ṣe ní àwọn kan sọ pé àbí skánskán ti wà lórí àbí nǹkan kan ti wà lórí. Pẹ̀lú ẹ̀ bó ṣe ń sọ. Wọ́n ní ẹni tó lọ́hùn bá ti dá kò ṣe ẹni tó lè farawé. Pé nǹkan tó lọ́hùn bá ti plan láti ṣe kò sí ẹni tó lè dá dúró. Òun lọ̀rọ̀ Ashley àti Mariam láàfin. Bẹ́ẹ̀ tẹ́ bá ti ẹ̀ jẹ́ ká ti ẹ̀ mẹ́nu bà ti Mariam àti ọ̀rọ̀ ti Mariam. Ó kúnlẹ̀ bí iyanrìn òkun ni. Tí Ashley tí ẹ̀ ń sọ. Wọ́n ní kábíyèsí sọ pé òun ti end marriage òun pátápátá. Kì í ṣe èyí tó bá tún dọ̀la tó bá ní òun ti end wà wọ́n tún rí Ashley pẹ̀lú òun. Wọ́n ròyìn nǹkan tí Ashley ń ṣe ó kúnlẹ̀ bíbá. Ṣé ẹ mọ̀ pé gbogbo wàhálà tó ń dùn pé òun fẹ́ gbọ́kọ òun fẹ́ ṣe gbogbo ẹ̀yẹn kékeré ni. Ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe oògùn tó gbẹ́kẹ̀lé àti gbogbo shrine ẹ̀ ní ààfin. Wọ́n ní Naomi ó ti ba agbára tó wà nínú ayé Naomi ó ti bà á jẹ́ torí ẹ̀ náà ṣe fẹ́ kí Naomi wá síbẹ̀. Torí gbogbo iṣẹ́ èṣù tó ń ṣe yẹn gbogbo ẹ̀ bàjẹ́ pátápátá tó bàjẹ́ mọ́ wọn lọ. Wọ́n ló ti gbé shrine kò tiẹ̀ tó ẹni tó tún lè ṣe shrine kankan nínú ààfin mọ́. Wọ́n ní ó ti gbé kúrò ní ilé òrìṣà ó ti gbé kúrò ní ààfin. Wọ́n ló ti gbé lọ sí Láfúgìdì house. Family wọn ló gbé lọ. Wọ́n ròyìn. Wọ́n ti ẹ̀ ní ṣe ló tún fi torí Naomi. Wọ́n ló ní ẹ̀ṣẹ̀ kan tí ó sọ pé Naomi tún ṣẹ̀ òun lánàá yẹn. Mo tún bọ̀ mí tí ì dé. Ẹ̀yin èèyàn mi. Bá ní kí n sọ gbogbo ẹ̀ fún yín báyìí ẹnu máa yà ilẹ̀ á kún ilẹ̀ á fàya. Ilẹ̀ ti kún tẹ́lẹ̀. Ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi subscribe. Mo yìí máa fún yín ní another gist. Gbogbo báyìí ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Láyọ̀ o.